Babátúndé Àbáyọ̀mí Àfọlájí o gbéra nílẹ̀ òdìdé. Àbáyọ̀mí ò jíire bí o torí olúgbọ́n wọn jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ́. Àrẹ̀sà ọmọ jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ́. Babátúndé Àbáyọ̀mí Àfọlájí o bó o bá ti jíire àbùṣe mọ̀ bùṣe o ṣe bó o ní sọ́jọ́ ajé ni mo ṣe gbéra wá sọ̀dẹ̀dẹ̀ rẹ̀ pé kájé mọ̀ bọ̀ kó mọ̀ wá bá o gbé. Babátúndé mọ̀ gbóhùn ẹnu mi ajé o gúgúlù sọ onírà ibojì ni mo pè. Ajé máa bọ̀ lọ́dọ̀ Àbáyọ̀mí o ajé onírè ògúgúlù sọ ni mo pè. Ajé tí ń sọmọdé rú ajé tí ń ṣẹrú dọ̀mọ́ ajé mọ̀ bọ̀ lọ́dọ̀ Babátúndé Àbáyọ̀mí Àfọlájí. Ajé wá fi ilé Babátúndé ṣe bùgbé o wá fọ̀dẹ̀dẹ̀ Babátúndé ṣe bùgbé o jàre. Ajé ẹ máa gbére ẹ mọ̀ gbére lọ́fọ́kùn mọ́ o ajé ògúgúlù sọ àlùkò ẹ mọ̀ gbére lọ́fọ́ àlùkò mọ́. Ilé Àbáyọ̀mí Àfọlájí ní ẹgbèrè òní lọ látò òní lọ ajé àfilé rẹ̀ ṣe bùgbé. Àbáyọ̀mí o látò òní lọ láfilé rẹ̀ ṣe bùgbé o ajé ògúgúlù sọ onírà ibojì kí gbogbo ọjọ́ jẹ́ ọjọ́ ajé fún ọ ní. Àbáyọ̀mí o ní làágùn kó o tó jẹun o ní dààmú kó o tó rájè pé ní tìrẹ lágbára Ọlọ́run ọba. Ajé ògúgúlù sọ ẹ wá fi ilé Babátúndé Àbáyọ̀mí Àfọlájí ẹ fi ṣe bùgbé o ẹ fi ilé ọmọ Ẹ̀gbá oníṣàbí ṣe bùgbé o jàre. Ọmọ Ẹ̀gbá mọ̀jí o ọmọ wò lọ́ta olúgbójọ bí nìyí ọmọ àṣẹ tí mú mi kíkan ọmọ wùmù lóró nké o ṣé ebi nùmùnùmù lóró nké nílé bàbá tó bí yín lọ́mọ. Ìwọ lọmọ bóró mi ò pagi bóró mi ò pọ̀pẹ̀ bó bá jẹ́ kí gbàgùdá lóró mi lè pẹ́ ìjọmọ́ ọ̀pá lọ. Ewúrẹ́ Ẹ̀gbá rojọ́ jàre Ẹ̀gbá ó ní ewékewé lẹ́ran jẹ tí fi ń sanra nílé àwọn bàbá ẹ̀yìn. Àgùntàn Ẹ̀gbá rojọ́ jàre Ẹ̀gbá ó ní ewékewé lẹ́ran jẹ tí fi ń sanra. Ọba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ níjẹ́ lóde tẹ̀ Ẹ̀gbá aláké gbàgùrà ṣe bọ́ba ni olówó òdúró ọba ni ọ̀sílẹ̀ ọba ní ṣe olúbàrà ọba ni aláké tìlú Ẹ̀gbá ńkọ́ ṣe bàbá ń bẹ lálàáfíà ara bí. Àbáyọ̀mí o mọ̀ gbọ́ dídùn ẹnu mi Àfọlájí ọmọ nùmùnùmù lóró nké o èyí tí ó bá dùn nùmùnùmù á sì bòrò lọ ní nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá mọ̀ ní sàbí ọmọ gbòǹgbà kàlà ọmọ erí tó jogún ọ̀la àṣeyùn múnùmù lóró nké nílé bàbá tó bí yín lọ́mọ. Òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n pèlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Babátúndé mọ̀ gbóhùn ẹnu mi Àbáyọ̀mí Àfọlájí ẹ̀yin lọmọ dúdú lé ò mọ̀ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ sí pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkúkú mọ̀ bàbá tó bí i lọ́mọ. Ọjọ́ kìíní ọjọ́ lọ́jọ́ ń jẹ́ nílé àwọn bàbá ẹ̀yin lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ òkáṣọ sí ilẹ̀ kẹrù ó lè mọ bọ́ lọ́jọ́ ẹni wọ́n kì í lé bàbá tó bí i lọ́mọ. Kò wá sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe l'Ẹ̀gbá aláké nílé bàbá tó bí ọ. Wọ́n mú omi sẹ̀mí ní Mẹ́kà ẹ̀yin mo dògún l'Ẹ̀gbá aláké. Wọ́n gòkè àràfá ní Mẹ́kà ẹ̀yin ń golúmọ l'Ẹ̀gbá aláké. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ òkáṣọ sí ilẹ̀ kẹrù ó sì mọ bọ́ lọ́jọ́ ẹni wọ́n kì í lé bàbá tó bí i lọ́mọ. Ẹ̀yin lọmọ nùmùnùmù lóró nké ọmọ òwò lọ́tà o ọmọ dùgbẹ̀dùgbẹ̀ lóró nké ẹ̀yin lọmọ bóró mi ò pagi bóró mi ò pọ̀pẹ̀ bó bá jẹ́ kí gbàgùdá lóró mi lè pẹ́ ìjọmọ́ ọ̀pá lọ. Níjọ́ kìíní àná táwọn bàbá yín wá kí mi Ẹ̀gbá tó nóhùn mọ̀yán jẹ mo yá rèé kò mú rẹ ẹ̀kọ́ fún èyí tó nóhùn ojú ọbẹ̀ mo yá rèé kò mú rọlẹ̀ fún nílé bàbá tó bí yín lọ́mọ.
ọmọ Olúgbójọbí nìyọ́ mo kí ọ lóde tòní o Àbáyọ̀mí mo ní ojí tó ojí lóde tòní ìjì ajé ni ìjì owó ni ìjì ọlá tó pọ̀ rẹpẹtẹ ní lágbára Ọlọ́run ọba gbéra nílé odi ìdè ojúmọ́ ti mọ́ o gbéra nílé odi ìdè akọni tí mò ń pè ní ìgbèjègbèjọ mo ní o gbéra nílé ojúmọ́ ti mọ́ ajé ògúngúlú sọ ilé rẹ̀ ló mọ̀ fi ṣe bùgbé lóde tòní lágbára Ọlọ́run ọba.